Assalamu alaikum. Gbogbo yàrá àlùbáríkà yìí akiwa lọ́kùnrin lóbìnrin ku ọjọ́ méjì ọjọ́ mẹ́ta eléyìí tá a mú wálé ni à ń pè ní ìjàkadì. Nígbà táwa ní kékèké nígbà náà lọ́hùn táwọn ọmọ Èkó bá wálé àbáwọn ọmọ ìlú mi bá wálé eléyìí la máa fi mú kẹ óyá ń pàjọ fún wa á máa jà kìtìkìtì. Ẹni tí kinní yìí bá wà ní ọwọ́ rẹ̀ tó bá wà lára rẹ̀ òun ni òun win òun ni òun win ẹni tí nǹkan yìí bá wà lára rẹ̀ òun ni òun win kí lábẹ́ lọ́wọ́ nǹkan tábẹ́ lọ́wọ́ pọ̀. Agbára tápá prayer centers agbára tápá ti fi lórí YouTube níbí báyìí ẹ máa gbìyànjú àti máa bá wa subscribe sórí channel yìí ẹ máa bá wa share kẹ̀rẹ̀ máa bá wa like ọlọ́run ó like ẹni kọ̀ọ̀kan wa ẹyin ti TikTok ẹ máa bá wa share ẹ máa bá wa like ẹ máa bá wa comment. Kí la fẹ́ lọ wá nǹkan tá a fẹ́ lọ wá pọ̀ ẹ jẹ́ ká lọ wá alákan alákan òye kan àwọn alákan tó máa ń ní ẹ̀mú tó tóbi yẹn ẹ jẹ́ ká lọ wá ẹyọ kan tá a bá ti wá lọ wá alákan òye yìí kan ẹ jẹ́ ká gán gàǹgà rẹ̀ àwọn ẹ̀mú rẹ̀ méjèèjì yẹn ẹ jẹ́ ká kàn. Tá a bá wá ṣe bá máa wá kán ẹsẹ̀ méjì ní apá ọ̀tún rẹ̀ ẹsẹ̀ méjì lápá òsì rẹ̀ tába ti ṣe bẹ́ẹ̀ tán jẹ́ ká kó sínú apẹ̀ ká wá irun olóńgbò jẹ́ ká kó lè lórí. Tába ti wá ṣe bẹ́ẹ̀ tán ojú alákàn yìí méjèèjì ẹ jẹ́ ká yọ́ ká fi síbẹ̀ odidi atari kan ẹ jẹ́ ká fi síbẹ̀ ẹ jẹ́ ká jo àlọ́ kó kúná tába ti kúná tán ojú bẹ́ẹ̀ lọ a máa wá fi sí bẹ́rẹ́ mẹ́ta sí iwájú orí iwájú orí a wá fi sí bẹ́rẹ́ mẹ́ta sí ibi ẹ̀yìn ọwọ́ wa méjèèjì ṣètì bẹ́ẹ̀ mẹ́ta mẹ́ta ẹ̀yìn ẹsẹ̀ ibi ọrùn ẹsẹ̀ náà mẹ́ta mẹ́ta síbẹ̀ wá di nǹkan tó ti bẹ́ẹ̀ yẹn tí àwa àtẹ̀yàn bá ń jà bóyá àwọn ẹkẹ gidi bóyá jà dé ẹni tó ní lára òun ni òun yìí ni tó ti bẹ́ẹ̀ yẹn ọlọ́run bá àlùbáríkà tó pọ̀ sí i. Salaamaleykum.